Ẹ káàsán o, ẹ̀yin ojúlùmọ̀, ọ̀rẹ́, òbí àti gbogbo ará ìlú Èkó. Orúkọ tèmi ni Quadri Ọbáfẹ́mi Hamzat, igbákejì gómìnà. Gbogbo wa náà láti rí nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwọn ọmọ wa tó ń sọ èrònú wọn nípa bí ọlọ́pàá àti àwọn agbófinró wọ́n ṣe ń ṣe àwọn léṣe tó ń pa wọ́n. Nígbà tó ń bẹ̀rẹ̀, gómìnà jáde sí wọn, wọ́n bá wọn sọ̀rọ̀. Gómìnà gba ìwé, wọ́n lọ bá ààrẹ orílẹ̀-èdè wa pé èròǹgbà àwọn èèyàn wa rèé o. Ṣùgbọ́n a ti wá rí ń sìn pé àwọn jàǹdùkú, àwọn ọ̀táàlú, wọ́n ti gba kínní yìí o. Wọ́n ń fọ́lé. Gbogbo àwọn ẹni ẹlẹ́ni tó ń ṣòwò, wọ́n ti ba ọjà wọn jẹ́. Wọ́n ń kó ẹrù ẹlẹ́rù, wọ́n ń jalè. Ẹ jọ̀ọ́, a kì í ṣe èèyàn rádaràda báyìí o. Gbogbo àwọn èèyàn wa, ẹ wá jẹ́ ká pe àwọn ọmọ wa o. Ẹ jẹ́ ká pe ọ̀rẹ́, ẹ jẹ́ ká pe ẹbí o. Kólúkálukú kan lọ kí ọwọ́ ọmọ wọn báṣọ o. Nítorí gbogbo nǹkan tí a tò sílẹ̀ tí ìjọba ti ṣe, mọ́tò tó wà fún aráàlú, gbogbo ilé táwọn bàbá wa ti kọ́, ilé àwọn ọba wa, wọ́n lọ bẹ̀rẹ̀ sí sọná sí. Ṣé ìyẹn dáa? Gbogbo wa a gbọ́dọ̀ fawọ́pọ̀ nísìn. Gbogbo àdúgbò ká dé àdúgbò wa mú dáadáa. Ká má jẹ́ kí àwọn ọmọ jàǹdùkú kan wá ba nǹkan ọ̀rọ̀ wa jẹ́ nílùú Èkó. Ọlọ́run bá ò jẹ́ kí ìlú Èkó bàjẹ́ o. Ọ̀dẹ̀dẹ̀ nìkankan wa náà ò ní bàjẹ́. Ṣùgbọ́n ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ. Ẹni kójú má rí bí, gbogbo ara lóògùn ẹ o. Tójú ọba ní rí bí, gbogbo náà la gbọ́dọ̀ dá sí. Ká jọ, ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Gbogbo ìwà jàǹdùkú yìí ó gbọ́dọ̀ dópin. Àwọn ọlọ́pàá wọ́n máa bọ́ síta ń sìn láti rí i pé wọ́n dáàbò bo ìṣọ́ àti ẹ̀mí àwọn èèyàn. Àṣà nígbà kí àwọn jàǹdùkú kan máa pa wá, kán dẹ̀ máa kó nǹkan ní wa. Tí olúkálukú ti ṣe láti bẹ̀rẹ̀ ọdún, gbogbo àwọn tí wọ́n rò dáadáa, wọ́n ń wá láti ìlú míì, wọ́n fẹ́ wá da Èkó rú. Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n àwa náà a gbọ́dọ̀ múra, gbogbo àgbègbè, gbogbo ká kóra wa jọ, ká bára wa sọ̀rọ̀, ká dìlú mú. Ọlọ́run jẹ́ kí ìlú gbogbo á dàrú, ilé wa ò ní dàrú o. Ẹ ṣé o.